diaspora ìṣẹ̀ṣe làgbà ká má gbàgbé orísun ká má ṣe gbàgbé ìṣẹ̀ṣe. ìṣẹ̀ṣe làgbà ká má gbàgbé orírun wa. ìṣẹ̀ṣe làgbà ká má gbàgbé orírun wa. ìṣẹ̀ṣe ló lè máyégún òun nípìnlẹ̀ àṣà ti ṣe àwọn bàbá wa. ká má gbàgbé ìṣẹ̀ṣe káyé lè padà bọ̀ sípò ká má gbàgbé orírun wa. ọ̀yẹ̀kú méjì àwo ló ń ṣe o. àwo ìṣẹ̀ṣe làgbà. àwo ọ̀bàrà méjì àwo ló ń ṣe. àwo ìṣẹ̀ṣe làgbà. àwo ọláwọlé aláwọdé àwo ni o. àwo ìṣẹ̀ṣe làgbà. àwo bẹ̀bára wo kẹyọ̀ máa wo. àwo ìṣẹ̀ṣe làgbà. àwo.